ojúmọ́ ohun gbogbo níre lónìí èèpà òrìṣà èèpà mo ṣe bá ọlọ́jọ́ òní kó mú ìbà mi ṣẹ. mo ṣe bá gbogbo orí tí ń bẹ ní orí ìkànnì yìí, orí ire ohun tìréré. Ìréré ò ní nǹkan mìíràn ju ire lọ, ire ló máa jẹ́ tiwa. Ní àkókò yìí, ohun tí à ń fi yé mi òun ni wípé wọ́n ní ìkòkò tó dúdú, wọ́n ní ohun gbogbo ló máa ń ṣètọ́jú o. Ohun gbogbo ni ìkòkò dúdú máa ń ṣètọ́jú. Wọ́n ìkòkò dúdú kì í ṣe ìtọ́jú ara ẹ̀. Àwa obìnrin àti àwa aláwọ̀ dúdú, àwọn ní ọ̀rọ̀ yìí bá wí o, abẹ́ gbọ́. Wọ́n ní ìkòkò dúdú a máa tọ́jú gbogbo ènìyàn, ṣùgbọ́n kì í tọ́jú ara ẹ̀. Òun ní ìtàn kékeré kan tí mo rò pé mo fẹ́ ṣèrántí ẹ̀. Wọ́n ní ìgbà kan o, wọ́n ní Ọ̀rúnmìlà ẹni oríṣàdá, wọ́n ní ó nífẹ̀ẹ́ sí arábìnrin kan. Wọ́n ń pe arábìnrin náà ní Ẹ̀yìnmọ̀lá. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló fẹ́ fẹ́ Ẹ̀yìnmọ̀lá. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ fẹ́. Gbogbo àwọn irúnmọlẹ̀, àwọn alágbára náà fẹ́ fẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ojútùú ẹ̀, ṣé wàá rí Ọ̀rúnmìlà? Ó gbọ́n gan ni o. Ó fẹ́ kẹ́ máa fi ọkàn bá mi rìnrìn àjò yìí. Ọ̀rúnmìlà ó gbọ́n gan ni o. Ó ti rí pé gbogbo àwọn èèyàn ti gbìyànjú láti fẹ́ Ẹ̀yìnmọ̀lá. Wọn ò rí ṣe. Wọ́n ní Ọ̀rúnmìlà bá ṣe bó ṣe máa ń ṣe o. Ló bá lọ bí Olódùmarè, ó lọ gbọ́ ohùn Olódùmarè tá à ń pè nífá. Etí ló fi gbọ́ o, kò fọpẹ̀lẹ̀ lúlẹ̀ o, kò kókin lúlẹ̀ o. Ló bá gbọ́ ohùn yẹn bá sọ pé jẹ́ kó lọ ní ọ̀pọ̀lọpọ̀ owó àti ẹyẹlé. Ọ̀pọ̀lọpọ̀ owó àti ẹyẹlé. Ọ̀rúnmìlà bá ṣe bẹ́ẹ̀ o. Nígbà tó ṣe bẹ́ẹ̀, wọ́n tún wá sọ fún pé Ẹ̀yìnmọ̀lá tó fẹ́ fẹ́ yìí ó pé ó máa ń bínú púpọ̀ o. Ló máa ń bínú lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní gbogbo ohun tó ṣe, gbogbo owó kọ ìyálé jọ ó lọ́pọ̀lọpọ̀ owó yìí. Ó lè dọ́dọ̀ Ẹ̀yìnmọ̀lá kí Ẹ̀yìnmọ̀lá má dá lóhùn o. Bó dẹ̀ ṣe rí gangan nìyẹn. Nígbà tí Ọ̀rúnmìlà débẹ̀, ó lóun fẹ́ fẹ́ Ẹ̀yìnmọ̀lá. Tó mo tún padà wọlé o. Nígbà tí Ọ̀rúnmìlà dọ́dọ̀ Ẹ̀yìnmọ̀lá o. Ó ṣe bí ọkùnrin ṣe máa ń ṣe tó bá fẹ́ fẹ́ obìnrin. Ó jẹ́ kó mọ̀ fẹ́ pé òun fẹ́ fẹ́. Ṣùgbọ́n Ẹ̀yìnmọ̀lá kò máa kọ́ bí ara síbi tí Ọ̀rúnmìlà wà o. Kò kọ́ bí ara sí. Ní nǹkan kan náà bá sọ fún Ọ̀rúnmìlà pé kó máa lọ, pé kò sí bó ṣe lè rí o. Ẹ̀yìnmọ̀lá ń padà bọ̀ o láti wá fara ẹ̀ kalẹ̀ fún Ọ̀rúnmìlà. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ọdún kan ni Ẹ̀yìnmọ̀lá tó gbé ẹrù ẹ̀ tó bá wá Ọ̀rúnmìlà lọ o. Ìgbà tó wá Ọ̀rúnmìlà lọ, Ọ̀rúnmìlà rí tó ti yọ lọ́ọ̀kan. Ọ̀rúnmìlà bá sáré lọ pàdé ẹ̀. Ẹ káàbọ̀. Ṣẹ́kùn ń kọjá lọ ní àbọ́dọ̀ òun lẹ wá. Ó ṣe kẹ́rù kalẹ̀ nìyẹn o. Tó ti yé yín, bó ṣe kẹ́rù kalẹ̀ nìyẹn. Bí Ẹ̀yìnmọ̀lá bó ṣe dá
aya Ọ̀rúnmìlà ni ẹ̀kọ́ tán ní kárí kọ́ ń bẹ̀ ni wípé ẹ̀yin ò mọ̀lá o, ẹ̀yin ò mọ̀lá, tẹ́ ẹ̀ bá dẹ̀ ti mọ̀ ọ̀la, gbogbo ohunkíhun tó lẹ́tọ̀ọ́ tó yẹ kẹ́ máa ṣe oníkẹ́ máa ṣe o, kẹ́dẹ̀ máa ná sùúrù sí i. á jẹ́ pé bọ́rọ̀ náà ṣe rí nìyẹn o. Èèpà òrìṣà o, òrìṣà èèpà, èmi lérè ló tún wàṣẹ.